before, holds on him no longer away. Don't hold him away. You've gone astray. Oh,
Ancient of Days, we want to appreciate you this morning for another grace you have given us to be in your presence. We thank you, Lord, for what you have been doing right from the commencement of this service. We appreciate you, Daddy, for the miracle we have received spiritually, physically. Lord, receive our thanks and praises in Jesus' name. Amen. We thank you, Father, Lord, even for the ministration of your word that we are going into. Holy Spirit, you are our teacher. Come and teach us in Jesus' name. Amen. Father, Lord, speak the word of life into our life, and our life will be transformed in the name of Jesus. Lord, we are praying, O Lord, you grant unto us, O Lord, hearing here and understanding how to receive your word in Jesus' name. And as many that are on their way coming, O Lord, you will hasten their feet down here to be a partaker of what you have for us in the name of Jesus. At the end, O Lord, let us be richly blessed in your word and in your presence in Jesus' name. Thank you, Father, because you have done it. In Jesus' name I pray. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Amen. Amen. This morning, the Lord is laying something in my heart. As I used to tell us, He didn't tell me before, but a few minutes ago, he ministered to me and I started to prepare the way the Spirit of God is leading me.
bo se mi se ma bi mo se ma so fun wa tele wi pe olorun ko fun mi ni ohun ti o fe ba wa so saju tele lati le gbarade sugbon ni bi iseju melo kan seyin na ni o ba mi soro ese kese na ni mo de bere si ni gbarade lati pese re sile. This morning, ni owuro ye, he wants me to speak on a topic. O fe ki n soro lori akori. A man of integrity. Eniyan to je olotito. A man of integrity. Olotito eniyan. And going through the Bible. Ni ki a lo ngba ti a ba lo ninu Bibeli. You will discover that the Bible said a lot of things concerning this particular issue. Ninu Bibeli, Bibeli so opolopo oro lori akori ti a nso ye. That is concerning integrity. Iyan ni wi pe jije olotito. And when we say integrity, ni igba ti a ba so pe keniyan je olotito. Going through the dictionary. Ti a ba wo itumo iwe ti ntumo ede. Apart from the Bible. Yato si Bibeli. We know that it simply means to be honest. Wo tumo si wi pe ki eniyan je olotito eniyan. To be truthful. Lati je olooto. To be upright. Lati duro dede. Being honest in all your ways. Kini yan je olooto ni gbogbo ona re. I believe that's just the simple meaning. Mo gbagbo wi pe itumo ti a le fun re. But going through this the scripture. Sugbon ni igba ti a ba wo binu Bibeli. The Bible spoke a lot concerning this particular issue. Bibeli so opolopo oro lori akori ti a nso ye. Without wasting much time. Life ya akoko sofo. Let us go through some passages of scripture for better or deeper interpretation. E je ki a lo ninu awon ese oro Bibeli melo kan lati le fi ni itumo ni kikun ninu re. Let's go to the book of Proverbs chapter 19. E je ki a lo sinu iwe owe ori kokandini ogun. And I will read the first verse because of time. Ma ka ese kini ninu re nitori akoko wa. Better is the poor who walk in his integrity than one who is powerless in his lips and is a fool. Talaka ti rin ninu iwa otito re o sanju eni ti o se arekereke ni ete re lo ti o si nse were. Let me come up again. Better is the poor who walks in his integrity than one who is perverse in his lips and is a fool. E je ki n tun ka le nkan se talaka ti n rin ninu iwa otito re o sanju eni ti o n se arekereke ni ete re lo ti o si n se were. Amen. Amen. What is it? Kini eye? I believe it has no hidden interpretation. Mo gbagbo wipe ko ni isumo ikoko kankan. That passage is simply making us to understand that it is better not to be rich. It is better to be poor than to be rich, to be wealthy. But the person got that riches or that wealth,
true discernment means. Ohun tó ń sọ náà ni wípé ó dára kí ènìyàn jẹ́ tálákà kí ó má ní ọ̀rọ̀ kankan ju ẹni tí ó ní ọ̀rọ̀ lọ tó kó ọ̀rọ̀ jọ nípa àìṣòótọ́. And that passage is saying that if you lack integrity, no matter who you are, no matter what you must have acquired, no matter your social status, probably your whatever may be your academic acumen, God see you as a fool, as a foolish man or woman. O sọ fún wa wípé tí ènìyàn kò bá ní ìwà òtítọ́, pé kò ní fi ṣe irú ènìyàn tí ó jẹ́, kò ní ipò, kò fi ṣe irú ipò tí ó bá wà, tàbí ọ̀rọ̀ tí ó ní tó ti kó jọ fún ara rẹ̀, Ọlọ́run ń rí irú ẹni bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wèrè. Let's confirm it in another passage of scripture. Ǹjẹ́ kí a fìdí rẹ̀ múlẹ̀ nínú ẹsẹ̀ Bíbélì, ẹsẹ̀ ọ̀rọ̀ Bíbélì mìíràn? Let's go to chapter 20 verse 7. Ǹjẹ́ kí a lọ sí ìwé òwe bákan náà, orí ogún, ẹsẹ̀ keje. The righteous man walk in his integrity, his children are blessed after him. Yes, ma'am. 20 verse 7. Ìwé òwe orí ogún ẹsẹ̀ keje. Olóòótọ́ ènìyàn rìn nínú ìwà títọ́ rẹ̀, ìbùkún sì ni fún àwọn ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀. Let me come up again. Ẹ jẹ́ kí n tún sun ká. The righteous man walks in his integrity, his children are blessed after him. Olóòótọ́ ènìyàn rìn nínú ìwà títọ́ rẹ̀, ìbùkún sì ni fún àwọn ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀. Amen. Amen. I believe it's also a confirmation of the earlier passage. Mo gbàgbọ́ wípé ó jẹ́ ìfìdímúlẹ̀ ti ẹ̀sìn ọ̀rọ̀ Bíbélì àkọ́kọ́. Because the Bible says in the mouth of two or three witnesses the truth shall be established. Torí Bíbélì sọ pé lẹ́nu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta ni a ó fi òtítọ́, ìdí òtítọ́ múlẹ̀. When that passage is talking in integrity, it's also mentioning righteousness, which means to be a man of integrity is as well to be a righteous man. They go pari passu. Ní ìgbà tí ibẹ̀ yẹn tí ó sọ nípa ìwà títọ́, bákan náà ó tún sọ nípa ènìyàn olóòótọ́, ìyẹn ni wípé méjèèjì yìí ó bára wọn mu, wọ́n lọ papọ̀. Ìyẹn ni wípé tí a bá sọ pé ẹni tó jẹ́ ìwà tó ní ìwà òtítọ́, ó jẹ́ olódodo ènìyàn. They are very close friends. Wọ́n jẹ́ ọ̀rẹ́ tí ó súnmọ́ra wọn. In the language of the world, ní ti èdè ti ayé, there is a common adage which says honesty is the best policy. Pé ìwà òtítọ́ òun ni ohun tí ó dára jù. Which means even the people of the world. Ìyẹn ni wípé àwọn ènìyàn ti ayé pàápàá. Despite that they are not honest, they are not truthful, many of them are full of lies. Dishonest practices, fraudulent practices, and yet they love somebody whom they can trust, who can trust their riches, their wealth, their businesses. My friends, please take care of this business. When you make profit, we will share it together 50-50, but many a times, when you make 100 naira, you say, only 1 naira that I make. And they will say, it's all good now. It's all good. Praise the Lord. Hallelujah. They used to betray each other very well. But when they discover somebody, probably a man or a woman, young or old, they will say, you this boy, you this lady, you this woman, you this man, you are very honest, I love you, I can do anything for you. Yes, I like the way you conduct your life, the way you handle this business. I could see that you are very prudent in management and so on and so forth.
They would like to entrust their riches to him, whereas they themselves are not truthful. They are, many of them are rogues. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ènìyàn ti ayé wọ́n kún fún àìṣòótọ́ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà pátápátá, ṣùgbọ́n síbẹ̀ wọ́n a máa fẹ́ wá olóòótọ́ ènìyàn tí wọ́n a lè fi iṣẹ́ wọn lé lọ́wọ́ wípé máa bójútó iṣẹ́ yìí ní ìgbà ní òpin rẹ̀ èrè rẹ̀ a ó sì pin ní dọ́gbadọ́gba, ṣùgbọ́n ní àìmọye ìgbà wọ́n a máa sí ara wọn, wọ́n a máa jẹ́ ara wọn kulẹ̀, ṣùgbọ́n kété tí wọ́n bá rí olóòótọ́ ènìyàn kan tí wọ́n lè fọkàntán, tí wọ́n lè gbẹ́kẹ̀lé, wọ́n a sì fà á sídi iṣẹ́ yẹn torí pé wọ́n mọ̀ wípé kò lè já wọn kulẹ̀, torí pé wọ́n mọ̀ wípé àwọn fúnra ara wọn wọ́n jẹ́ olè. Amen. Amen. Going through the word of God. Ní lílọ nínú ọ̀rọ̀ Ọlọ́run. How will it be easy for you to live a life of integrity? Báwo ni yóò ṣe rọrùn fún ìwọ láti gbé ìgbé ayé ìwà títọ́? You will discover that you cannot achieve this in the power of the flesh. No, the flesh cannot do it. It's impossible. Wọ́n á rí wípé o lè ṣe àṣeyọrí nínú eléyìí nípa agbára ẹran ara, torí pé ẹran ara kò lè ṣe, kò ṣe lè ṣe rárá ni. How can you achieve this? Báwo ni o ṣe wá lè ṣe àṣeyọrí nínú eléyìí? Open your Bible to Proverbs chapter 16. Ṣé Bíbélì rẹ̀? Chapter 19 verse 16. Ṣé Bíbélì rẹ̀ sínú ìwé òwe orí kọkàndínlógún ẹsẹ̀ kẹrìndínlógún? Are you there? 19:16. Ṣé o ti wà níbẹ̀? Ìwé òwe orí kọkàndínlógún ẹsẹ̀ kẹrìndínlógún. He who keeps the commandment keep his soul, but he who is careless in his ways will die. Ẹni tí ó pa òfin mọ́, ó pa ọkàn rẹ̀, ó pa ọkàn ara rẹ̀ mọ́, ṣùgbọ́n ẹni tí ó bá kẹ́gàn ọ̀nà rẹ̀ yóò kú. Amen. Amen. Let me come up again. Ẹ jẹ́ kí n tó tún kà sí. He who keeps the commandment keeps his soul, but he who is careless of his ways will die. Ẹni tí ó bá pa òfin mọ́, ó pa ọkàn ara rẹ̀ mọ́, ṣùgbọ́n ẹni tí ó bá kẹ́gàn ọ̀nà rẹ̀ yóò kú. Amen. Àmì. As I told you earlier. Bí mo ṣe sọ fún aṣáájú. When you understand this teaching on integrity. Tí o bá ní òye ẹ̀kọ́ tí à ń sọ nípa ìwà títọ́ yìí dáradára. And you want to achieve it. Tí o sì fẹ́ dé ìpele rẹ̀. You want to become a man or a woman of integrity. O sì fẹ́ di ènìyàn lọ́kùnrin lóbìnrin oníwà títọ́. You want to live a life of integrity. O fẹ́ gbé ìgbé ayé ìwà tí ó tọ́. What do you do? Kí ni ohun tí o ṣe? You have to take time. O ní láti fi àyè sílẹ̀. To begin to study the scripture. Láti máa kọ́ ẹ̀kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. And as well keep the commandments of the Lord. Àti bákan náà láti máa pa òfin Ọlọ́run mọ́. Then. Ní ìgbà yìí. You will be saving your life from untimely death. Ìgbà yìí ni yóò máa gba ẹ̀mí rẹ kúrò lọ́wọ́ ikú òjijì. You keep your soul from untimely death. Wọ́n máa pa ọkàn rẹ mọ́ kúrò ní ọwọ́ ikú òjijì. Because. Nítorí pé. When you are dishonest in your ways. Ní ìgbà tí o bá jẹ aláìṣòótọ́ ní ọ̀nà rẹ. When you live a deceitful life. Tó bá gbé ìgbé ayé ẹ̀tàn. When people can hardly trust you for anything. Tó jẹ́ pé àwọn ènìyàn wọn ò tiẹ̀ lè gbẹ́kẹ̀lé ọ fún ohunkóhun. You are full of lies. O kún fún irọ́. You are not honest in your business. O jólóòtọ́ nínú òwò rẹ. Your employer cannot trust you. Àwọn alábàáṣiṣẹ́ rẹ wọn ò tiẹ̀ lè gbẹ́kẹ̀lé ọ.
It will affect so many things. Yo ni pa lori ohun pupo. Many a times. Ni aimoye igba. It could lead to untimely death. A ma yori si iku ojiji. And that is what that passage is simply telling us. Ohun ti ese oro bibeli yi ti o so fun wa niye. When your husband cannot trust you. Nígbà tí ọkọ rẹ kò lè gbẹ́kẹ̀lé ọ. When your wife can hardly trust you. Nígbà tí aya rẹ kò tiẹ̀ lè gbẹ́kẹ̀lé ọ. When your parents can hardly trust you. Tí àwọn òbí rẹ wọn ò tiẹ̀ lè gbára lé ọ. When friends can hardly trust you. Tí àwọn ọ̀rẹ́ tí wọn ò lè gbẹ́kẹ̀lé ọ. When neighbors can hardly trust you. Tí àwọn alábàágbé rẹ wọn kò lè gbẹ́kẹ̀lé ọ. When business associates can hardly trust you. Àwọn alábàáṣiṣẹ́pọ̀ gan wọn ò tiẹ̀ lè gbẹ́kẹ̀lé ọ. It will affect so many things. A ní ipa lórí ohun púpọ̀. The devil will have a way to come into your life. Sàtánì yóò wá rí àyè láti wọnú ayé rẹ. It's like you are creating a doorways for the enemy to attack. Yẹn ni wípé o tiẹ̀ ti wá ṣí ọ̀nà sílẹ̀, o ti ṣí ilẹ̀kùn sílẹ̀ fún àwọn ọ̀tá láti máa kọ lù ọ́. And this attack come in different ways. A sì máa wá onírúurú ọ̀nà. They will afflict you. Wọ́n máa pọ́n ọ lójú. They can ruin your business. Wọ́n lè mú okòwò rẹ kọ́ dojú rẹ̀ bolẹ̀. They can scatter your family. Wọ́n sì tú ìdílé rẹ ká. It can cause serious illness, sicknesses, serious diseases. A fa onírúurú àìsàn tàbí àrùn. Which many a time it could lead to untimely death. Ní ìgbà mìíràn, a wá yọrí sí ikú òjijì. Then you begin to blame witches and wizards. Wàá wá bẹ̀rẹ̀ sí ní dá oṣù àti àjẹ́lẹ́bí. You begin to blame your pastor. Wàá bẹ̀rẹ̀ sí ní dá olùṣọ́ àgùntàn rẹ lẹ́bi. This time around my pastor is not prayerful again. A ní àkókò yìí olùṣọ́ àgùntàn mi kò kún fún àdúrà mọ́. Before you to be very prayerful. Tẹ́lẹ̀ ó kún fún àdúrà gan. But this time around. Ṣùgbọ́n ní àkókò yìí. He's got money and that's why he doesn't pray again. Owó kò tiẹ̀ lè gbàdúrà mọ́ owó owó ni. That's why I am sick. Èdè ni èyí tí mo fi ń ṣàìsàn. That's why my business is collapsing. Èdè ni ìtí okòwò mi tó ṣe ń dojú bolẹ̀ tó ń ṣubú lọ. That is why I'm not making it again like before. Èdè ni ìtọ́já pé mi kò wá ń ṣe lè ṣe dáradára mọ́ bíi ti tàdíjọ́. You will never think then to search your heart whether you are honest to God or not, or being honest to man. O ní wáyé láti wá àṣàwárí ọkàn rẹ bóyá ojú lóòótọ́ sí Ọlọ́run tàbí ojú lóòótọ́ sí ènìyàn. Pray the Lord. Hallelujah. This time around. Ní àkókò yìí. Let us search our heart. Ẹ jẹ́ ká ṣe àwárí ọkàn wa. Take time to search your heart. Fi àyè sílẹ̀ láti ṣàwárí ọkàn rẹ. Can God see you as a honest man or woman, as a man or woman of integrity? Can he commend concerning you that you are a righteous man or woman? Ṣé Ọlọ́run lè rí ẹ pé o jẹ́ ọkùnrin obìnrin oníwà títọ́? Ṣé Ọlọ́run tiẹ̀ lè gbóríyìn fún ọ wípé o jẹ́ olódodo ènìyàn? The Bible says something. Bíbélì sọ nǹkan. Saying. Wípé. Concerning righteousness. Nípa òdodo. That righteousness exalted a nation, but sin is a reproach to any people. That is, when we talk of nation, it's not talking of a geographical something. No, that is you and me. If I fail to live a righteous life, if people fail to see me or to know me as a man of integrity, if I disappointed God, he cannot entrust me, cannot see me as a man of integrity or as a righteous man. What happened? It's a very serious thing. And it could lead to anything. Anything. It could relegate you to the background. Bíbélì sọ pé ẹ̀ṣẹ̀
ododo ni gbe orilede leke sugbon ese je ohun egan si eniyan iyan de wi pe ti a ba so nipa orilede iwo ati emi ni orilede ni igba ti mi o ba le gbe igbaye eyi ti o wo je iwa ti to ni waju olorun ti awon eniyan won o le ri mi gege bi eniyan ti o je olotito iyan de wi pe iru nkan be a ma re eniyan sile wo ti je ohun to buru jai. Praise the Lord. Hallelujah. Before we go into prayer session, ki a to lo ninu adura, and let us confirm this life of righteousness in some other passage of scripture. E je ki a fi ki a tun fidi re mule ninu ese oro bibeli miran yen nipa ododo yi igbe aye ododo yi ti a nso. Let's go to that chapter 20. Proverbs chapter 20. Je ki a lo sinu iwe owe ori ogun yi. Verse 17. Ese keta dini ogun. Verse 17. Ese keta dini ogun. Are you there? Sho ti wa nibe. Bread gained by deceit is sweet to a man, but afterward his mouth will be filled with gravel. Oúnjẹ ìtàn, oúnjẹ ìtàn dùn mọ́ ènìyàn, ṣùgbọ́n ní ìkẹyìn, ẹnu rẹ̀ ni a ó fi tààrà kún. Let me come up again. Bread gained by deceit is sweet to a man, but afterward his mouth will be filled with gravel. Ẹ jẹ́ kí tútù kà sí oúnjẹ ìtàn dùn mọ́ ènìyàn, ṣùgbọ́n ní ìkẹyìn, ẹnu rẹ̀ ni a ó fi tààrà kún. Then let's go to verse 21 because of time. Ẹ jẹ́ kí a lọ sí ẹsẹ̀ kọkànléní ogún nítorí àkókò wa. 2021. Ìwé òwe orí ogún ẹsẹ̀ kọkànléní ogún. An inheritance gained hastily at the beginning will not be blessed at the end. Ogún tí a yára jẹ látètè kọ́ ṣe ni a kì yóò bùkún ní òpin rẹ̀. An inheritance gained hastily at the beginning will not be blessed at the end. Ogún tí a yára jẹ látètè kọ́ ṣe ni a kì yóò bùkún ní òpin rẹ̀. Amen. Àmì. What happened? Kí ni ó ṣẹlẹ̀? one of the signs of end time is this. Ọ̀kan lára àwọn àmì ìgbà kẹyìn ni èyí. That is. Ìyẹn ni wípé. Get rich quick syndrome. Yára lówó ní kíákíá. And this is as also find its way to the church of God. Eléyìí bákan náà sì ti wọ inú ìjọ pẹ̀lú. This spirit has possessed even the children of God. Ohun tí a ń sọ ìyẹ̀mí rẹ̀ ó ti wọnú ayé àwọn ọmọ Ọlọ́run pẹ̀lú. We want to make it quickly. Wọ́n fẹ́ yára lówó. Get rich syndrome. Ìyẹn ni pé kí a sáré lówó. You shouldn't be, one will begin to marvel when you employ just a school certificate holder to a place of trust, probably as an account clerk or cashier or some places of trust. Then you will be surprised. Within a few months, they say, well, we are surprised that so millions of naira is missing. We don't know what come about it, this and that. What happened? Within 1 year, he want to do what? He want to acquire a property, want to become a landlord within a 1 year. A boy of just a school holder, probably just above 20 years. That is one of these
spirit of the end time. O je ohun iyalenu ni igba ti won ba gba eniyan to je pe iwe mewa pere ni o ka jade ti won gba senu ise ibi ise to je pe won fi si ipo to je pe o nilo lati je olotito nibe ti won ma ri gege bi eni ti won le fokotan sugbon ni opin re boya leyin bi odun melo kan lokan wa ri wi pe won ma so pe o se ni la nu wi pe owo tabua ni won ti gbe lo ninu ise ti a ko si mo bo se je iru eni be ohun to je pe ko le ni leyin bi ogun odun o si fe sare ni iru emi yi o ti wonu aye awon omo Olorun. Then you will begin to wonder, what is this young boy going to do with this large sum of money, whereas probably his father over 60 years of age, he served the government for 35 years before retirement. He could hardly buy a bicycle and yet well contented, not even a single query. Say, man, what did you do with this 500 naira that we wonder why your account is not balanced? And when you investigate everywhere, you discover that he did not embezzle just 100 naira before his retirement. Now the son wants to build a house before he reaches the age of 21. A ma wa wo pe kini odomokunrin kekere ife fi aduro owo eleyi se ni igba ti baba re to sin ijoba fun odun marun din ni ogoji ti ko si le ra keke kekere kan leyin igba to feyin ti lebi ninu ise ton to si je olooto si ohun gbogbo to je pe ko ti igba kan gba iwe idalebi ri wa ma wo pe awon kekere ye ni omodun ibomodun to wa o si fe sare ko ile. But the most unfortunate thing is that according to that passage, it will not last long. Wo to se ni la ni julo ninu eni nipa ese ro bibeli ti aka yi ni wi pe ko le pe titi. By his grace. Nipa ori ofe re. I know some people in the past. Mo mo awon kan seyin. Working with multinational companies. Ti won ba awon ile ise to ile ise nla sise. Within few months. Laarin osu melo kan. Somebody that is just a school sat holder. Eni to je pe iwe mewa pere loka. You discover that having fleet of buses running, doing business for him and commercial buses and this and that. Ah, say how do they are, sir? Ah, Oluwa lo se to yen, Oluwa lo se, Oluwa lo se. And though I don't rejoice over this, I'm talking of decades ago, but today, nothing. Ẹni tí mo sọ yìí nígbà láàrin oṣù mélòó kan ló ti ní ọ̀pọ̀lọpọ̀ mọ́tò tó fi ń ṣiṣẹ́ lọ tó fi ń ṣiṣẹ́ bọ̀ tí wọ́n ń ṣiṣẹ́ fún. A bèrè pé báwo wá ni eléyìí ṣe ṣẹlẹ̀ ní kíákíá. It is the doing of the Lord, it is the doing of the Lord, but now we cannot, I'm not rejoicing over him. Ṣùgbọ́n ibi tí ó wà. I've seen some young folks embezzling, banks, this and that. They acquire a lot of property today, nothing. And wherever they go, anywhere they go, they experience blockage. Why? The Bible is the express word of God. He said, if the heaven and earth pass away, a jot, a tittle of my word will never go unfulfilled. Because they want to make it quick, get rich quick syndrome possess them, and therefore they, at time God will permit it, they will make the money quite all right. It's either they die prematurely, untimely death at their prime. But some of them may not die. But what happened? The spirit of poverty will possess him all the days of his life. Irú àwọn ènìyàn tí à ń sọ yìí nínú kó jẹ́ pé wọ́n kú lójijì, wọ́n kú ikú àìtọ́jọ́, torí pé ọ̀rọ̀ Ọlọ́run kò lè lọ láìṣẹ́, torí pé Bíbélì sọ pé kí ó nínú ọ̀rọ̀ òun kì yóò lọ láìṣẹ́. Torí irú àwọn ènìyàn tí à ń sọ yìí, gẹ́gẹ́ bí àpẹẹrẹ mo ti rí ẹni àwọn kan tó jẹ́ pé ní ọ̀dọ́mọdé wọn kó owó ilé iṣẹ́ jẹ, nígbà tí wọ́n kó jẹ tán lẹ́yìn rẹ̀, ohun gbogbo sì wá tún wá dojúrú fún wọn, gbogbo ibi tí wọ́n bá ń dé, ìdènà ni wọ́n bá pàdé.
Amen. Amen. It is good to live an upright life. Wo dara lati gbe igbaye iduro sisin. Before we go into prayer. Ki a to lo ninu adura. There are other passages of scripture, but before we go into prayer. Awon esoro bibeli miran o wa lati ka ki a to lo ninu adura. Let's go to chapter 21 again. Je ki a lo si ori kokanleni ogun. Chapter 21. Iwe owe ori kokanleni ogun. Verse 6. Esekefa. Getting treasure by lying tongue is the fleeting fantasy of those who seek death. Ini ishura nipa ahon eke wo je emi ti anti sin ti sohun lowo awon tin wa iku kiri. Getting treasure by lying tongue is the fleeting fantasy of those who seek death. Ini ishura nipa ahon eke wo je emi ti anti sin ti sohun lowo awon tin wa iku kiri. I don't know whether you do understand that passage very well. Mi o mo boya esoro bibeli boyo yi o. Even we ministers of God. Ma pa awa ranse Olorun. They will say, you've got a new car. O ti ra moto tuntun. There was a time I went for 21 day fasting and prayer because of you. What else is a lie? Egba kon wa to pe mo lo sinu re fun ojo mokanlelogun nitori ititire be iro lo npa. You have got a home. O ti ni ile. Thank God. Oluwa se o. I pray for you every day. Ojojumo ni mo ngba dura. Every day I used to pray for you. Gbogbo igba ni mo ngba dura. Thank God. Oluwa se o. It's a lie. Sibe iro ni. Why is he telling lie? Kini idi to fi so iye? Nitori ohun ti yo je. Rise on your feet. Dide lori ese re. The devil is very short too. Satani o jalo re kereke. That is riches gain by dishonest means. O je oro eyi ti o kojo ni ona isoto. But when you are truthful. Sugbon igba to ba je olotito. According to one some of the passage that I've read, what happened? Gege bi esoro bibeli ti a ti ka. Even it will affect your children. A ni ipa lori awon omo re. Now if you ask me. Mo a fe bere lowo mi. Say if you happen to die today. Pe ti mo ba wa ku loni. What will become the future of your children? Bawo ni ojo waju awon omo mi yo se ri. I don't need to try to think twice before I tell you. Mi ko me o nilo lati ro ni pe meji kin to da Olorun. I will tell you immediately. Ma so fun lesekese wipe. Say wipe. Because God is faithful. Tori pe Olorun je olotiso. As long as they find me faithful. Niwon igba to ba ti ri mi pe mo je olotiso. He is bound to bless my children as well. O ba kan na o ti di dandan fun lati ebuku fun awon omo mi. That is one of the reward which God cannot compromise. Ojo kan lara ere si Olorun ko le gbabe tele le lori. That is. Iyan ni wipe. Whatever you sow. Pe ohun ti o ba gbin. You will reap. Ohun na lo ka. Even up to your children. Ni lori omo diran diran omo re. The Bible says. Bibeli wipe. Even your children after you will also be blessed. Pe awon omo re gan leyin re yo di alabukun fun. There are some people. Awon kan wa. They have problem today. Won ni isoro loni. That's why not everybody can take my counsel. Idi ni to ye pe ki se gbogbo eniyan lo le gba imoran mi. Because if God told me that your father is not faithful to him. Toni ti Olorun ba so pe baba re ko jolo to so hun. Unless God told me that I should keep shut my mouth. Don't tell him. Don't tell her anything. I will not say it. But if God say you are free to say whatever God reveal to you, I say sir, ma, my brother, my friends. You have a lot to do, huh? Because your father is not faithful to God. And therefore, if any prophet tell you, hey, yes, just sow. The more you give, you shall be given. This and that. Come and sow to our church. You will be blessed. I will tell you, if it's the greatest prophet, the greatest apostle, I will tell you, sir, ma, my friends, that prophet is not telling you the truth.
àfi tí ọlọ́run bá sọ mi pé kí n dákẹ́ inú mi kí n má sọ ohunkóhun ṣùgbọ́n tó bá ní kí n la inú mi kí n sọ ohunkóhun pé yóò gbọ́ màá sọ fún ọ wípé bàbá rẹ kò jó lóòótọ́ sí ọlọ́run tí ẹwọ oníkankan bá wá ń tàn ọ jẹ wípé o ní láti ṣe bẹ́ẹ̀ o ní láti ṣe tọ̀hún kó o tó lè dání ìbùkún màá sọ pé wòlíì ṣe ni wọ́n ń tàn ẹ̀jẹ̀ wọn ò sọ òtítọ́ fún ọ. And people don't like such a thing. Àwọn ènìyàn ò sì fẹ́ràn irú nǹkan báyìí. They don't like it. Wọn ò nífẹ̀ẹ́ sí i. Praise the Lord. Hallelujah. But I want to tell you this. Ṣùgbọ́n mo fẹ́ sọ èyí fún ọ. If you can sacrifice. Tí o bá lè fi ara rẹ jì. To strive. Kí o làkàkà. Whatever it will cost you. Ohunkóhun tó bá máa ná. To live a righteous life. Láti gbé ìgbé ayé òdodo. To let God knows you as a man or a woman of integrity. Pè fún Ọlọ́run láti mọ̀ ọ́ gẹ́gẹ́ bí ọkùnrin obìnrin oníwà títọ́. You are bound to prosper here on earth. Owó ti di dandan fún ọ láti ṣe rere nínú ayé yìí. I can assure you. Mo lè fi dá ọ lójú. Not only that. Kì í ṣe èyí nìkan. Even your children children. Àti ọmọ ọmọ rẹ. They will not suffer. Wọn ò ní jìyà. God will surely take care of them. Ọlọ́run yóò tọ́jú wọn dájúdájú. And that is one of those things that I have resolved to. That is, I prefer to remain poor my lifetime rather than get rich and for my children to begin to suffer for my dishonesty. Ó sì jẹ́ ọ̀. No. I'm ready to sacrifice anything. Ó sì jẹ́ ọ̀kan lára ohun tí mo wá sí mú ìpinnu lé lórí pé ó tẹ́ mi lọ́rùn láti jẹ́ tálákà nínú ayé yìí kí n má ní ohunkóhun nítorí tàwọn ọmọ mi pé kí ọjọ́ iwájú wọn kí ó lè dára. Wealth. Ọrọ̀. Riches. Ọrọ̀. Gain. Èrè. By dishonest means. Tí ènìyàn bá kójọ nípa àìṣòótọ́. Cannot last long. Kò lè pẹ́ títí. And it will also affect your children. Yóò sì ní ipa lórí àwọn ọmọ rẹ. Even at time your children children. Máa pa lórí àwọn ọmọ ọmọ. Let's go before the Lord. Ẹ jẹ́ kí a lọ síwájú Olúwa. The boy is in your court. Ó wá kù sí ẹ lọ́wọ́ báyìí. He will not force you against your will. Kò ní fi ipá mú ọ lòdì sífẹ̀ẹ́ rẹ. People say well this that is too hard that will be too long. 20 years I'm not build a house. No. That is too long. I want to build a house quickly. Either by hook or crook. I pity you. I'm sorry for you. Tó bá wá sọ yín pé bóyá ó ti pẹ́ jù fógun ọdún pé o lè ṣe o lè ní sòrò mọ́ ní kíákíá o ṣàfẹ́kọ́lé o fẹ́ ra mọ́tò àánú rẹ ṣe mí. It means you don't love your children. Ó túmọ̀ sí pé o fẹ́ràn àwọn ọmọ rẹ. Which means you want your children to curse you. Ìyẹn ni pé o fẹ́ kí àwọn ọmọ rẹ kó fi ọ́ ré. Let's go before the Lord. Ẹ jẹ́ kí a lọ síwájú Olúwa. Say Lord. Olúwa. I have made up my mind. Mo ti pinnu ní ọkàn mi. Whatever it will cost me. Ohunkóhun tó bá máa ná mi. I want to live a righteous life. Mo fẹ́ gbé ìgbé ayé òdodo. I want you to know me as a man or a woman of integrity. Mo fẹ́ kí o mọ̀ mí gẹ́gẹ́ bí ọkùnrin obìnrin oníwà títọ́. I don't want to regret on the last day. Mi ò fẹ́ kábàámọ̀ ní ìkẹyìn. I don't want my children to curse me. Mi ò sì fẹ́ kí àwọn ọmọ mi kó fi mí ré. Let's go before the Lord. Ẹ jẹ́ kí a lọ síwájú Olúwa. You must be ready to pay the price sacrifice. I beseech mercy of God. You must be ready to pay the price sacrifice. Mo sọ fún ọmọ fìyàn náà lọ́rùn bẹ́ẹ̀ pé o ní láti ṣetán láti lè fara rẹ jì pé ohunkóhun tó bá máa ná. Rokuri kasika sirika tó bá kúrò kàṣídàbà. Ereke púrì kasirika kúrò kàṣídàbà. Rokuri sahirika tó bá kábàṣẹ. Don't tell lies again. Má ṣe parọ́ mọ́. Don't live a deceitful life anymore. Má gbé ìgbé ayé ẹ̀tàn mọ́. Try to live a righteous life. Làkàkà gbìyànjú láti gbé ìgbé ayé òdodo. And you will see what God will begin to do in your life. Wàá sì rí owó wàá rí ohun tí Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí ní ṣe nínú ayé rẹ. You are bound to be blessed even your children children as well. Wọ́n ti di dandan fún ọ láti di alábòkó fún pàápàá àwọn ọmọ rẹ títí di ọmọ mọ. Don't be dishonest in your business. Má ṣe jẹ́ aláìṣòótọ́ nínú òwò rẹ. Don't be fraudulent. Má jẹni tó ń yíwé. It's not good. Kò dára. It's a serious sin. Ẹ̀ṣẹ̀ tó burú jáì ni. You are committing your children to the hand of the enemy. Wọ́n fi àwọn ọmọ rẹ ní ọ̀tá lọ́wọ́ ni.
you do create doorway for the devil to attack you and your family. Wawa shonshelo nshile kosile fun satani lati kolu iwa ati idile re. Which is a serious sin. Iti o je ese ti o buru jai. Nkan ti ko da ni o ku die ka to tori ko fe lowo o fe ko le kia kia o fe ra moto kia kia ko wala ko ma se ko ma mu kan manipulation ah tori pe o fe se bi o fe lo jet gege bi awon ore na. It's not a good thing because you want to get rich quickly, you want to get build house, you want to buy motor, you want to be like your friends outside there. Because of that you are manipulating. I beseech mercy of God. Mo fi yan Olorun be o. Repent from this, repent. Ronu ku ada kuro ninu eleyi. Change. Yi pada. Oh! Rakuri kasiri kakuru kasiri. I can assure you, if only you can make up your mind today, I can assure you, your life will not be the same again. Mo le fi da loju niwon igba ti o ba le mu ipinu re loni pe aye re ko ni re bakan na mo. I can assure you. Mo le fi da loju. I can assure you. Mo le fi da loju. Don't live a deceitful life anymore. Ma gbe igbe aye eto mo. Sire, don't live a deceitful life anymore. Eyin omo e ma se gbe igbe aye eto mo. Youth, don't live a deceitful life anymore. Odo e ma se gbe igbe aye eto mo. Change. E yi pada. Repent. E ronu pada. For your own good. Fun ire aye yin. Don't trade your future. Don't trade your future with fleeting riches. Ma se fi ojo waju re ma se fi se pase paro ohun ti ko ti o le tojo. Don't sell your body anymore. Ma tara re mo. Doesn't belong to you. Your body. Ko se ti ti re. Your body is the temple of the temple of God. Agbara re o je temple Olorun. Doesn't belong to you. Doesn't belong to you. Ki se ti re. You are not the owner. Iwo ko lo ni. It belongs to God. Ti Olorun ni. You have no right over it. Oh, ni eto lori re. Yes. Be ni. Roka siri ko hupa korka siri katuba. Roka siri ka sukobo. Even the ministration of choir confirm this way. Even without telling them the theme of the message. E se ranse awon akorin gan o fi di oro yi mole lai ti e so akori oro na fun won tele. It's a confirmation they are truly prophetic choirs. Wo je fidimule pe lo ti so won je alakorin asotele. They are prophetic choirs. Won je alakorin asotele. Kurika siriko hopa kurika shidaba. Rakurika sirika sidaba. Rakurika shidika tuba. Ereke kurika shidaba. Ereke siko purika shidaba. Rakurika sidaba. Ereke sika hopa koba. Ereke purika shidaba. Ereke purika shidaba. Rakurika siri orka koba haba. Ereke purika shidaba. Rakurika sirika hopa ha. Ereke purika shidaba. Ereke purika shidaba. Rakurika sirika soba. Sirika hoba koba. Ereke purika sirika bo. Ereke purika haraka sidaba. Rakurika sidaba. Ereke purika sidaba. Sirika hoba koraka sidaba. Rakupa koraka sidaba. Ereke purika sidaba. Ereke sida. In Jesus' name we pray. Amen. There are some things people fail to know. Awon kokan wa ti awon eniyan kuna lati mo. They don't even know that the Church of God is different from other organizations or worldly organizations. It's different from worldly organizations. Wọn ò mọ̀ pé ìjọ Ọlọ́run ó yàtọ̀ sí àwọn ilé-iṣẹ́ tí a gbé kalẹ̀ níta. Not only that. Kéjọ ti ayé. Not only that. Kì í ṣe èyí nìkan. I mean, church is different from church. Ìjọ tún wá yàtọ̀ sí ìjọ. When so-called Church of God gather words by deceitful means. Oh yeah, Oluwa wipe ke dawo. Oluwa God say so this. So when God has not spoken, then what happened? They also meet with people who will also be deceiving them. The contract of 100,000, they will get it from the 1,000,000, and they will be deceiving them. At times, they defraud them.
before, and they cannot go to court. If at all they go to court, that's what they will do about it. But the church of God, who stand on the truth, and you want to deceive them, oh, there's danger, serious one. Yen ni pe ijo ni igba ti ijo Olorun ba mu ona iluko lori ti mu igba ti won ba fi ku oro ijo fora won ni igba ti won ba so pe sha ma kowo wa sha ma mu wa iru awon ijo be won bo so awon ti won se gbaju e fun won o ise to je pe won se boya ni egberun lona 100 naira won so pe ko mu million kan wa iru bo ba te gbe won lo si ile ijo ko le won le da won lare le lori sugbon ijo Olorun to duro lori ese re bi eni keni ba te fe wa re won je Olorun fun re ni yo ja fun won. Something happened some months back. I can call two witnesses. Evangelist Oba and Brother Emmanuel. Somebody came. I just asked him some questions. Say, do you know how to do this? He said yes. I said, are you sure? Yeah, yes. So by nature, I seem to trust people. And I used to trust people a lot. And I said, usually, I said, okay, how much is it? This and that. When he was doing the job, I said, are you sure what you are doing? You have used quality material. I said, yes. I said, are you sure? He said, Pastor, me will put off me now. Okay. We supervisor see this. I said, okay. Can you do another one? He said, we do it. He took the money. You know what happened? Though I don't rejoice over this, but when it happens, I told my friend Evangelist Oba Moni, look, this man is suffering, he has suffered the consequences of dishonest. And later now we discover that Uboka to she rock patani. What have you got to equate? Eyan pe omi wa to so po da ni eni kan o wa o so pe ohun le se ise na asi be lo pe bawo ni o si bere ise na ni igba to ma bere ise na mo wa bere lowo pe ke ohun elo ti o dara ohun ni ojulowo ohun lo nlo fun wa ni o ni be ni pe apa oluṣagutan ami o le paro fun yin sugbon ni opin re eleyi ki se pe mo nyo lori re sugbon ohun ti o wa sele si mo wa so fun ore mi mo wi pe o njiya ohun ti o se ni opin re sa lawari wi pe ohun to se otu bante ni. Please don't misunderstand me. E jowo ma si mi gbon. Even as I'm talking now. Bi mo ti soro bayi gan. I pity him. Anu re se mi. But God give him the privilege to know that the consequences of his deceitful life. After a few months, pray the Lord. Hallelujah. Number one. You cannot deceive me and get away with it. That's my life. Oh, let me go see Mujabe. No. Why? Kennedy. Ori ofe die to Olorun fun mi niyan. It's just a part of the little grace that God has given unto me. I'm not saying I'm perfect. Mi o se pe boya mo pe. Mo ti study yen for years. Mo ti fiyesi eleyi fun opolopo odun. Even bi yawo mi gan bo binu si mi gan. Even if my wife get angry with me. Una mo lara pe ah. He will know. Praise the Lord. Hallelujah. Melo so pe ya. 10 naira ni o. Ngba to de je 20 naira ni. Pastor e mu wo wa e kuku mo ni pa. E se wa ni e mu wa. O sure ni ha. To ba pe omo igbala ni nkan lo ma pastor iro ni mo pa. E jo igbadura fun mi iro ni mo pa. Iro ni mo pa. Iro ni mo pa. If a child of salvation, he himself will come and make the confession. Melo wa ni ijo Oluwa. How much more the church of God? And that is where problem falls on many people. When we started this place afresh, I know some people. Mama, walk on. Hey, Abba Henry, kini kon ni Abulegba, mo wa. Kini te elida. I'm. She di bat mo debe. Want to support the people of this solo. As I'm asking, was okay. I have 11. You just come and lie. We will help you purchase also to bring the money. What is the thing you want to help us to purchase? They will just be manipulating. Emi Oyo won. When I see them today, I'm not rejoicing over them. But if you see them today, that I'm following. Who do you call God to be? Shugban Ijo, Leni. But the church today, they don't have time to preach righteousness. Wow, ni akoko lati wasu ododo. They have no time to
to teach morality. Wọn ò ní àkókò láti kọ àwọn ènìyàn ní ìwà tó tọ́. God want to bless you. Oh, yeah. Olúwa yóò bùkún fún yín. Give and it shall be given unto you. Ẹ fi fún Olúwa, ó sì fi fún yín. So come on, so go. Ẹ ṣàkàn máa, ẹ máa fúrúgbìn. Bó ṣe ń ta àwọn èèyàn jẹyẹ. The way as they are deceiving people. Bẹ́ẹ̀ni, Ọlọ́run náà máa gba ìtàn láyè, wọ́n máa ta àwọn náà jẹ. So the Lord will permit it that the church also will be deceived. Eléyìí tó wá jẹ́ tó burú jù pátápátá náà ni wípé. The one that is worst there is. Àti rọrùn wò. Ó wà lọ́wọ́ Ọlọ́run. To make heaven is in the hand of God. God will just see heaven against them. Ọlọ́run á kàn sí ọ̀run mọ́ wọn ni. Torí fún kíni. Why? Wọ́n ti ta àwọn èèyàn jẹ. Because they have deceived the people. Ọlọ́run náà dé ṣe kíni. And the Lord also. Á fi ẹ̀tàn báwọn náà lò. Will deal with them with deceit. Whatever you sow. Ohunkóhun tí o bá gbìn. Please. Jọ̀wọ́. Just say the Lord. Báyìí ni Olúwa wí. My children. Ẹ̀yin ọmọ mi. This message is from me. Ọ̀rọ̀ yìí láti ọ̀dọ̀ mi ni. Cry unto me right now. Ẹ ké tọ̀ mí nísinsìnyí. That you are ready to live whole righteous life. Pé o ṣetán láti gbé ìgbé ayé òdodo. A life of integrity. Ìgbé ayé ìwà tí ó tọ́. Cry unto me. Ké tọ̀ mí. And I will give you the grace. Èmi yóò sì fún ọ ní orí ọ̀fẹ́. Share the food. Ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogówe. Peace be unto you. Àlàáfíà fún yín. Ọwọ́ ló dẹ̀ kù sí. It's now left to you. Tó o bá ní ìdí ẹ̀, gbáfẹ́mi Ọlọ́run á dẹ̀sẹ̀ sáré fún ẹ. If you don't need it, you pray it for me. Èmi ló ní ìdí ẹ̀ jù. I even need it more than you. Ṣé Olúwa. The Lord. Ọmọ rẹ̀ ọmọlẹ́wà.